Àlàní ọmọ Àkúrẹ́ olóyè lóde o. Ọmọ Àkúrẹ́ olóyè rẹ̀ o. Àkúrẹ́ olóyè mẹ́kùn, Àkúrẹ́ olóyè lóde. Àlàní kú ọdún o, ìwọ la wá kí. Kájọ fa ikú dẹ́gbẹ̀rá o, ọmọ Balógun. Àlàní kú ọdún o, ìwọ la wá kí. Kájọ fa ikú dẹ́gbẹ̀rá o, ọmọ Balógun. Adétòkunbọ̀ o, Sáídì Adétòkunbọ̀, Àlàní Balógun sani mò ń pè wọ́n kọ́ Eunice Fọlákẹ́. Òní lọ́jọ́ ìbí rẹ̀, wọ́n mọ̀ gbẹ́sẹ̀ rẹ̀ kò ní nira. Òjòjò ní sowó kó mọ́ lè nájà kòkòkò lárọ̀ tá lè. Kò ní rẹ̀ ọ́ ara rẹ̀ ó sì mọ́ jí pépé. Àlàní òní lọ́jọ́ ìbí rẹ̀. Adétòkunbọ̀ kú ọdún lónìí ọmọ kú ọjọ́ bí rẹ̀. Kò ní jáse mọ́ lágbára Olódùmarè ọba. Bàbá Ọlábọ̀ bóyè ṣe bí wọ́n ni mò ń pè wọ́n. Bàbá Olúwàfà yìí fún mi, bàbá Ọlájú wọn. Adétòkunbọ̀ ọmọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó sọ títí dòní tọmọtọmọ tayátayá tilétilé. Adúmáadán ọkọ Fọlákẹ́, Sáídì gbogbo ẹbí bá dúpẹ́ o. Wọ́n bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó sọ tilétilé. Ẹ mọ̀nà mọ́ Balógun, ẹ mọ̀nà mọ́ Balógun, bẹ́ẹ̀ bá nà mọ́ Balógun. Ìdágìrì àwọ̀lú o, ẹsẹ̀ gìrì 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 àgbòde, bẹ́ẹ̀ bá nà mọ́ Balógun. Sáídì ó wá dílé bàbá rẹ̀ lónìí. Àṣàkẹ́ ògbìn ní bọ́lọ́wọ́ gbajúmọ̀ ọmọ Òkè Ìbàdàn. Àkúrẹ́ nílé o. Àlàní o, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ Búdà sílẹ̀ fogun ẹnu pani. Àkúrẹ́ àgà lóyè ètè rẹ̀ níkùn. Àkúrẹ́ fòjò gbé wúrà kẹ́rù ọba mọ́ba pèsè sí rẹ̀. Àlàní o, Adétòkunbọ̀ ayé kí ìsàkúrẹ́ títí kó mọ̀ọ́mọ̀ lálà nílé yín. Alábàbá yín bẹ nínú àká. Ọmọ sọ́lọ̀ abẹ̀kùn jíjà, ọmọ sọ́lọ̀ abẹ̀kùn gbangba. Adétòkunbọ̀ ọkọ Fọlákẹ́. Ìsì Àkúrẹ́ tó kó ìbọ̀ afọ̀ bẹ́ẹ̀ sì lọ pẹ́kun wálé lẹ́yìn. Ìsì Àkúrẹ́ tó kó bọ̀ afagàdà pẹ̀rin wálé. Ìsì Àkúrẹ́ fọkọ rẹ̀, ó fọkọ rẹ̀ dógò fún níyọ̀ọ́nù lé àwọn bàbá rẹ̀. Ó ní tí òun bá tàtà jèrè tó bá dijọ́ márùn-ún òní, òun á máa mọ́kọ òun. Ó ní bóun ò sì tàtà jèrè kó níyọ̀ máa mọ́kọ òun lọ. Bàbá Ọlábọ̀ bóyè, bàbá Olúwàfà yìí fún mi, bàbá Ọlájú wọn. Ọmọ àrídẹ kẹmọ, ọmọ Kẹ́mi ní kíkẹ́. Àlàní Kẹ́mi ní kíkẹ́, òun dé péjì ọkọ. Kẹ́mi ní kíkẹ́, òun yẹn ẹgbẹ̀fà lé. Kíkẹ́ àtàkẹ́ òun dé ẹgbẹ̀tàdínlógún. Àlàní ò mẹ́mọ̀ ìṣàkúrẹ́ oko. Àkúrẹ́ òye mẹ́kùn. Mẹ́mọ̀ ìṣàkúrẹ́ oko. Àkúrẹ́ òye mẹ́kùn. Olómi méjì ó pèjèjì lálá. Àkúrẹ́ òye mẹ́kùn. Sáídì Adétòkunbọ̀, Àlàní Balógun o. Àkúrẹ́ lómi méjì wọ́n pèjèjì lálá. Aláṣẹ bẹ́ẹ̀ ó domi arẹmọ. Àlàní mọ́jọ́ wà lọ́dọ̀ ni o. Mọ́jọ́ mọ́ dágọ̀jọ́ gọ̀jọ́ ẹni tó bá kí ọ ní òkì. Alóòsọ́jọ́ bẹ́ẹ̀ yóò kò ní jáse mọ́. Ọmọ Àkúrẹ́ olóyè rẹ̀ o. Ọmọ Àkúrẹ́ olóyè rẹ̀ o. Àkúrẹ́ olóyè mẹ́kùn, Àkúrẹ́ olóyè lóde. Ọmọ lọ́jọ́ bímọ jayé orí rẹ̀ lọ kò ní nira fún ọ. Ànímọ̀ jayé orí rẹ̀ lọ, Àlàní kò nílé koko mọ́ ọkọ Fọlákẹ́. Sáídì ó wá dílé yèyé rẹ̀ lónìí. Ẹ kárọ̀ yọ o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Ẹ kárọ̀ yọ o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Aláàfin òní bí ni káwọn wọ́ ọlọ́ọ̀lọ́lá kiri. Ọba Ọ̀yọ́ ìbí yan kálọ̀ rẹ̀ ṣàṣìgbàṣìgbà ti pọ̀ òun ó bòde Ọ̀yọ́ jẹ́. Ọ̀yọ́ náà ti ní kó lówó gbowó kí wọ́n fòdà tọwọ́ rẹ̀ sílẹ̀ kó mọ́ ọ lọ nítorí kíni kó lè bá
ọ̀gẹ̀dẹ̀ mọ́dé ọmọ àtìbá ẹlẹ́ ọmọ títìrí méje làákọ́ ọmọ olùkọ́ ewu ìlà tìrí ìlà kó ìkàn tìrí wẹ̀wẹ̀ jẹ ìkóńkó tìrí kóso ìwọ̀ tìrí gbẹja bàbá bọ́ba jẹun lálẹ́ èdè ọ̀yọ́ títìrí làá tìrí. Àlàní àjíṣẹ́ bí ọ̀yọ́ làárí o Adédọ̀kùnbọ̀ ọkọ̀ Fọlákẹ́ o Sáyídì àjíṣẹ́ bí ọ̀yọ́ làárí o ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan pinni sí lómìnirin tí Fọláyàgì Adédọ̀kùnbọ̀ ọ̀yọ́ ló ní kárìn kásápá ọ̀yọ́ ló ní kárìn kó yẹ ẹni ọ̀yọ́ náà ló ní kárìn kó yẹ ènìyàn nínú ilé mọ̀mọ́ rẹ ni Adédọ̀kùnbọ̀ Sáyídì Àlàní mo lò ní fọdún èyí sàṣemọ́ lágbárù lódùmarè ọba gbogbo ọ̀rọ̀ tí pa ọ́ lẹ́rìn yé Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún ó wà á pẹ́ láyé ojú rẹ̀ oníríbi abọ́lábọ̀ bọ́yé onítọ̀náwó sàárè wọ́mọ́ bàbá olúwàfà yìí fún mi òní sunkún lórí ọmọ bàbá ọlájú wọn níjọ́ yìí níjọ́ ẹ̀yọ́ ọmọ wọn nífẹ̀ẹ́ lómi ìrọ́pò rẹ̀ lágbára Olódùmarè ọba ọmọ Balógun Sáyídì Adédọ̀kùnbọ̀ Àlàní ọkọ Eunice Fọlákẹ́ wọrí nílùú àwọn aya rẹ̀ ó sọdún eléyìí o kò ní jópin tọmọtọmọ tayátayá tẹbítẹbí àwọn ọmọ ìyá rẹ̀ náà ní mọ́ bọ̀ nígbà gèdè kí wọ́n mọ kí ọ lónìí wọ́n ní àwọn mọ rírì rẹ̀ Adétutù mọ rírì rẹ̀ Adéyẹmí Adérẹ̀mí Adéníkẹyẹ wọ́n mọ rírì rẹ̀ Adétóun mọ rírì rẹ̀ Adéjàre mọ rírì rẹ̀ gbogbo wọn ní mọ kí ọ lónìí gbogbo ọdún wọn ní mọ pé ọmọ yàdùn ní ọmọ yàdùn ní o kíkú mọ́ pa ọmọ yà mí ọmọ yàdùn ní ọmọ yàdùn ní ọmọ yàdùn ní o kíkú mọ́ pa kárùn mọ́ sọmọ yà mí ọmọ yàdùn ní. Àwọn ọmọ ìyá rẹ̀ Adétutù Adéyẹmí Adérẹ̀mí Adéníkẹyẹ Adétóun Adéjàre gbogbo wọn ní mọ kí ọ lónìí gbogbo ọdún wọn ní kò ní jáse mọ́ wọn lò ní Fọlápìtàn lágbára Olódùmarè ọba wọn ló ti wá dùn ó ti wá dán wọn lò ní mọ̀kòrò lágbára Olódùmarè ọba ó mọ ọbẹ̀ níbẹ̀ ẹ̀sù wọn lò ní jẹgun kẹ́yìn ẹran oníwọ̀ àkísà